نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. وبعد، قال الشيخ ابن عبد الهادي رحمه الله: وعن عذيفة بن اليمان رضي الله عنهما أن النبي صلى الله عليه وسلم قال: لا تشربوا في آنية الذهب والفضة، ولا تأكلوا من صحافها، فإنها لهم في الدنيا ولكم في الآخرة. متفق عليه. أدعوكم فوق الله وبأ الله سبحانه وتعالى ترى صلاة فوق نبي محمد صلى الله عليه وسلم كي الله الله كما بيبلوا الصحابة وشي الله أورا لهم شي الله وبأ كما بوني كالقوة ولا لا حول ولا قوة إلا بالله. آني يشوي أتما تسواجو لوري أيك أتي علي لتن ترى المحرر ليتي الشيخ والحافظ ابن عبد الهادي رحمه الله توقف باب تي أتي دان دورو مي جوكو أبي لوري ترى أناني باب الآنية تي أسي بنيجو لتك حديث أكوكو labe babu yi fun yanti babu al-aniya ona ni babu ti o po wole inti ama si babu limiya to ni se pelu omi awon idajo omi o te jasi pe ati kini ati keji o nbe labe kitabu at-tahara الآنية انتي ان بي بي هنا ني اوان اغبالو لي اوان اغبالو تان لون لي بي قرباني بي بوكيتي ني ابي نكان جيون بي ابو بي كوب اتي شي بي نو اوان كان تا ما ان لون لي سو فون واي بي كو سي ران اوان كان يي لو نكان لو لي ti won ba se ta le lo fun afani ara wa ninu ile wa sugbon ti a ba ti ri wipe won se latara goolu abi won se latara fadaka latara gold ati silver eleyi olorun ba allah subhanahu wa ta'ala o se lewo fun awa musulumi ewo yi o nbe lori okunrin o nbe lori obinrin gbenikeni tubani gbagbo ninu Allah Allah subhanahu wa ta'ala ati ojo al qiyama Allah ba se le wole lori eleyi ni kan ti a pe ni al aniya lo fi je haram fun wa lati fi gold abi cup tu won se latara raw gold abi raw silver a gboro fi momi be na ni sibi tu won se latara eleyi na a gboro fi momi abi abo jeun ti won se latara mejeji agboro fi momi koda to ba dasu pe omi golu abo mi silver to je ipinle oni won fi pa lara agboro fi momi tori pe al hadir ntolo ba to se lewo fun wa ko ti ko sinu bakana to ba dasu pe eyi ti ke se omi goolu o kan fe jo bi omi goolu ni abi ki se omi silver o kan fe jo omi silver ni awo re lasan lo ni
eleyi ni yin ani to da fun wa ona ni ka jinas ṣugbọn bi a ba fe eleyi jẹ ni ko si haramu nbẹ makoro wo ni tori pe eleyi ṣe gold bẹẹ ni ke ṣe silver ṣugbọn nigba mi ti yan ba ni dọrurọ iyẹn ni inira to pọ lati le ṣe anfani pẹlu gold ati silver bi ẹni ti eyin rẹ o kan àbí àwọn apá kan àwọn eyín látara ogun kan tó lò àbí ìnira kan tó ní ó wó àwọn apá kan eyín kúrò níbẹ̀ òun tó òun ó lè lò kan nínú àwọn nǹkan wọ̀nyí ó lè fi ṣe ìdáàbòbò fún ara láti lè gbé ìnira yẹn kúrò fún ni obìnrin tó bá dẹ́pẹ́ tọ̀ à ń sọ̀rọ̀ ẹ̀ṣọ́ afẹ́ṣẹ̀ṣọ́ tọ̀ agbọ̀nrin ní ènìyàn obìnrin láǹfààní kó fi góòlù kó fi sílvà kó fi ṣe ẹ̀ṣọ́ ẹ̀gbà ọwọ́ ni òrùka ọwọ́ ni ẹ̀gbà ọrùn ni ẹ̀gbà ẹsẹ̀ ni ìkébè ni gbogbo kí ṣe lórígun mẹ́rẹ̀ ní ara rẹ̀ ó láǹfààní kó lo gold kó fi sílvà kó fi ṣe ẹ̀ṣọ́ eléyìí tí a máa ń pè ní alihamudulilayi ọlọ́run bó ṣe léwọ̀ fún wọn àmọ́ ọkùnrin ọlọ́run bá allah subhanahu wa ta'ala kò ṣe lẹ́tọ̀ọ́ fọkùnrin láti lo gold kó lóun fẹ́ fi ṣe ẹ̀ṣọ́ bẹ́ẹ̀ sì ni ọkùnrin nìyí kì í ṣe aráalé ẹlẹ́ṣọ́ sọlọ́run bó ṣe ní ẹ̀tọ́ fún láti lè lo gold ẹ̀rí ṣùgbọ́n tọ̀ òun náà wáá fẹ́ fòrùka sọ́wọ́ yóò lo silver kò sáburú ńbẹ fàdákà ni ó lò kò gbọ́dọ̀ lo gold gold ọlọ́run bá ṣe léwọ̀ fún àwọ̀ ọkùnrin ká fi ṣẹ̀ṣọ́ ṣùgbọ́n àwọn obìnrin àti gold àti silver ò ní wọ́n láǹfààní láti lè lò ṣùgbọ́n báàbù yìí kò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀ṣọ́ tábà fẹ́ sọ nípa ọ̀rọ̀ ẹ̀ṣọ́ a máa lọ síbi kìtàbù àzínà kìtàbù zínà wà lọ́tọ̀ láti mọ gbéyẹ̀wò báàbù àlìbàs nípa ọ̀rọ̀ ohun tá a fẹ́ wọ̀ sára bóyá aṣọ ni ẹ̀ṣọ́ ni bẹ́ẹ̀ lọ agbọ́n ni ènìyàn so báàbù àníyá ìyẹn ní ṣe pẹ̀lú nǹkan lólé utensils bíi cups plates pails bath àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló náà kọ́ta máa ń lòlé eléyìí nìyí ó jẹ́ wọ̀ fọkùnrin ó jẹ́ wọ̀ fọ́bìnrin láti lè lo nǹkan nínú àwọn nǹkan wọ̀nyí tó bá ṣe látara gold àbí láti látara silver ọlọ́run bá allah subhanahu wa ta'ala ó ṣe ní èèwọ̀ fún wa ní ìtẹ̀síwájú afawa mu hadisi Hudhayfa bin Yaman radiyallahu ta'ala anhuma umwa anna nabiyya sallallahu alayhi wa sallam qala qala nabi wa muhammad sallallahu alayhi wa sallam ni la tashrabu fi aniyati adh-dhahabi wal fidda anabi ni sallallahu alayhi wa sallam kun imamu pelu i cup abi igbalo to ras pe won se latara go àbí silver ẹ má fi mu omi ẹ má fi mu ẹ̀kọ́ tọ́lá lómi kò yé ẹ má ní má mu lọ́dọ̀ lómi n tó gbọ́ yé sí náà ni omi òun mọ́ pé òun má mu kọ́ ni òun sì mọ́ pé òun má mu gàrí ni ṣùgbọ́n nǹkan tá a bá má mu pátápátá tó ní ṣe pẹ̀lú omi lásán àbí ìrọ̀ omi papọ̀ mọ́ nǹkan jíjẹ tí ó di mímu àti ice cream lára ẹ̀ náà ni láti ṣọ̀rọ̀bù fi àníyàtì dáhàbí wọ̀lì fìtọ̀ gbogbo tí ó bá ti jásí pé gold silver náà fi ṣe cup yẹn àbí jug yẹn tá a fi mu nǹkan ọlọ́run bá allah subhanahu wa ta'ala ó ṣe léwọ̀ gẹ́gẹ́ bí anabi wa muhammad sallallahu alayhi wa sallam ó ṣe léwọ̀ fún wa wàlá tákùlù fi sìháfìhà ó ní bákan náà ẹ má jẹ látara sìháfù rẹ sìháfù sọ̀hífà sọ̀hífà sìháfù náà kò ní sìháfù sọ̀hífà òun náà ni bíi abọ́ pẹrẹsẹ àwọn sọ́sà tí wọ́n ṣe látara gold lárẹ̀ ó kó sínú èyí tó máa dàbí bí abọ́ ọ̀mú ó létí àbí kò létí ó nímú àbí kò nímú ó lẹ́nu àbí kò lẹ́nu àwọn abọ́ kan ń bẹ wọn ò lẹ́nu ẹ lè sọ pé báyìí lẹ́nu ẹ̀ àwọn kan sì ń bẹ nìyí wọn lẹ́nu àwọn kan bẹ wọn létí àwọn kan bẹ wọn ni wọn níkùn ó nínú bó ṣe wọlé kórí inshallah muhammad sallallahu alayhi wa sallam
oni kama fi etun won se latara gold ati silver o la gbodo fi jeun fa innaha fa bayani oni fa hu ta'li kilo de ta fi gbodo fi je fa hu sababiyya kilo de ta fi gbodo to fi je wo fun wa oni fa innaha lahum fi dunya eleyi awon kifiri lo wa fun laye fa innaha lahum fi dunya ise se awon kifiri ni kan fa awon kan won yin jeun kan fi golu jeun kan fi silver kan fi jeun kan lo se bi oni golu kan lo abo oni golu kan lo se bi oni silver kan fi jeun anabi sallallahu alaihi wasallam muslimin e goro se be awon ni won ni laye wala kun fil akhirah subay muslimin nita yo fi jeun ninu ogba lu janna ni yen kolon ki o se ron fun ni kalko wa e ba wo hadith yi hadi bi pe nto fa ti won fi ni kan ma fi nkan yi jeun o na ni kini adam tashabbuhi bil kufar kama ba mo ko si awon kifiri e le da si pe min usuli al islam ninu ipele islam o na ni adam atashabbu بالكفار قبل المشركين ولما الله سبحانه وتعالى وشيلي وفوا مسلمين لا تمو كوشيا وان كفيري يلا كفيري مامبلي ابي كفيري الا ييو انت باتي شي مسلمين اكن كوشي وان في عاداتهم الخاصه بهم دي بي اوا شان وان تو جيتي تي وان وفي اعيادهم abini bi ilana ajodun won odun won agboro ko se won wa fi libasihim nibi wiwo iwoso won wa fi tarajulihim nibi mura isesu ara won itun ara won se agboro ko se won kama ti so wa fi ibadatihim wa aqaidihim bena nibi jasun won ati nibi igbagbo won agboro ko se awon kefiri eleye pele ni fun awa muslimi pe lakum دينكم ولي دين طلب الله سبحانه وتعالى وبوالا يبشر لكم كا امغاميت امغاميجان بلو كفيري ني بي اورو جوسي وون ني بي اورو اشا تو وا فون وون لا وون ني كان مسلمين طلب الله سبحانه وتعالى فون لا يلي لاس لي في دابو بو اسين وا كي ماني وا كولي با لي ليكم كي اسلام وا كولي با لي سترونغ كا وا مسلمين كالي با لي شيرواني اوكان tori bi ti muslimi ba tin ko se awon kefiri imani awon muslimi o ma le alakoko nu elekeji iya pe nu aibore ni yo mo wa ila ni awon muslimi ba won kan se ko se won lawon ko ni ko se won yo ba di wahala ninu le islam ba kana imani awon muslimi yo ma le awon muslimi a fa yele fun ota Allahu Allah subhanahu wa ta'ala kul ya ayyuhal kafirun Allah nuwa Muhammad sallallahu alaihi wasallam ma sofun wa awon kafiri la a'budu ma ta'budun inta yinsin ni anabi oni ba yinsin wala antum a'buduna ma a'budu ayno sin yinsin inta mi nan sin wala antum a'buduna ma a'budu wala ana a'budu ma a'budtum ayno sin inta mi nan sin wala antum a'buduna ma a'budu bele ayno sin inta mi nan sin lakum dinukum waliyadin eleyi ni ipinle ka fi mo pe islam ko fe ka da lurupo mo sapa ka da yepe mo gari ta ba ti se be ani jangbadun ani gbadun islam wa eleyi je ofin ipinle tolorun ba Allah subhanahu wa ta'ala tuma islam walilori oni awon afalu sunna na ni won ma ilana sunna lelori la fini ma da sunna papo mo bidia ka da bidia papo mo sunna to ba ti ri be je mo ko se nti o lose ko da wa lu sunna lo ama lu bidia bidia o mo lo si waju awon sunna si ni sunna wa mi mo farapa o lo mo sofare so ni la ita wa yi Allah ba se le wa fa muslimi ka lo igba lo ti won se latara gold so ai ko se keferi ni gbogbo awon ilana won ṣùgbọ́n nínú àwọn kan míì tó bá dé nínú àwọn aláàdá wọn tó dá sí pé aláàdá yìí ó ti gbalé gboko àwọn gan wọn lè sọ yí pé aláàdá àwọn mọ́ torí pé ó ti gbalé gboko ní àwùjọ
awon tin won se muslimi na odo islam yen ni yawa fa ni ya penu chani ko sha ba le ko se won al qawl ar raji oro to leke be ni bi ko saburu be al ko se won bi apere aba de muslimi to ba lo lo bi se ki o wo shirt a talking a to fi okun eran ba ko lo kun eran le yoruba nu ke se ebo okun eran na ma npe tai na npe be abi kan npe tai yoruba okun eran na so won e se eran eh ah okun aso a gbori nigba to didu ati nso yoruba okun eran ni to ba lo okun eran oruko re ni so eleyi ni yi a ni so pe ni yen ni o qallada awon kafiri tori pe ada yi o ti ko ada awon kafiri eleyi ni mazhab imam malik rahimahullah rahmatan wasiya to ba ti gba jumo be o ti de ti gbogbo lare o na ni rukubu sayyara ta gumato moto asha to won re wa ni awon yin bo ni won pele moto but nisin e dakun so yin bo ni so pa lawon ni moto mo o ti ti gbale gbogbo in fact ko si fa di kankan ta le se lori e mo sugbon awon nkan to ba je bi awon asha ti won si le fi se fa ri lori islam lori awon muslimi lori sunna awon muslimi agbodo jina si yen o fi to fun muslimi ka ma mura ba se mura ni mura to je imura esha fun won ti o si lawujo wa muslimi abi ka se eso ni ona gba to n gba se eso abi ki a se isesi kan ni ona to n gba se le ta mo pe eleyi o jina si awujo wa muslimi olorun Allah subhanahu wa ta'ala o se ni wo fun wa muslimi fun idabogo fun esin wa leyin na النبي صلى الله عليه وسلم قال فإنها لهم في الدنيا ولكم في الآخرة تطلع سيكي مسلمين إلي أي تاوي إلي أي ماشي ماشي مسلمين إلي أي كيني ماشي ماشي افعل ولا تفعل افعل ما أمر الله به نضل بانكاشي لاشي ولا تفعل ما نهى الله عنه dọlọ ba ni ka ma se nko ajinas ile na ko ni sharia olorun olorun allah subhanahu wa ta'ala nde ko ye wa na alquran alkarim wi pe ohun olorun ba la qad huya ilayka wa ila alladina min qablik la in ashrak la yabatan amaluk aya kan wa ni gbe yin re ba tọlọ ba so nipa nipa oro sharia olorun ni ko le ja'alnakum shir'atan wa minhajan olorun ni onikaluku yin la fun ni ofin la fun ni ilana so ile aye ta wa aye awa musulumi lokunrin wa lobinrin wa nibi kibi ka bara wa ile aye ifwal wa la tafwal e se e ma se ni a mo be labe kini awamirullah awon ase olorun a si mo be labe kini nawahihi awon tolorun to se lewo fun wa to that's pe e mo gbonba mi e se eleyi as gboro mo se e ma se eleyi asigboro se so to di awa muslimi o na ni ye sugbon awon kafiri awon ni won ni lowo fun ara won tori bo won o be labe oro ofin olorun ba kan n to ba wo won ni won se n to ba wo won ni won ni se eleyi ke se ilana awa muslimi olorun ni wa ma khalaqtu jinna wal insa la ya'budun olorun lo da won lo jonu atiyan lasan afi tori ka le ba le sun won olorun يا أيها الناس الله لن يؤمن اعبدوا ربكم اسمعوا باي الذي خلقكم قولوا داي والذين من قبلكم أن تباشوا لعلكم تتقون وإلهكم إله واحد والله باي تجسف أوكشوني لا إله إلا هو الرحمن الرحيم سلو ياسبي إلى أي تاوى إلى أي جسف الله سبحانه وتعالى امتثال أوامر الله kajupale fun ase olorun washinabu nawahi kareji nasi dolo ba ti o se ni ewo ye ni muslimi la fi ni mo ko se awon kifiri to da se pe fun ara won ni won so pe nkan bayi awon fe se fun ara won won ni nkan bayi awon o ni se era kun ko si bo se o le ki epo ko skasi to ko won to ani ti le kun mo ti la se pa abi ana klode
mataro aro are pura si jeni maslashi are no pe se bu ko le sele maslashi la ilahi abadan abadan ko le sele tuma ri awon kana isu kan ton ti le kun pa ma to wo disu won ma to re pura dile de are pura si jeni so ko disi service le ni ni ile jesu te se left mo me atala ni islam ati awon esin yoku لينا أفاوني وعن أمي سلمة رضي الله عنها زوج النبي صلى الله عليه وسلم قالت قال رسول الله صلى الله عليه وسلم الذي يشرب في إناء الفضة إنما يجرجر في بطنه نار جهنم متفق عليه وشلا محمد صلى الله عليه وسلم لنورتي إياوى أم سلمة تجيك النوى يا نبي محمد صلى الله عليه وسلم تبوا ولا نبي محمد صلى الله عليه وسلم الذي يشرب أن يريت يوم يشرب تم في إناء الفضة أم في إقباح تم وشلات على سلفا كفهم سلفا أكري سكني سي ذهب سي جود ني أوديو ستيه ni miqdar o kere to ba fi le je wo fun wa ka mu latara fi do rasi to si kere arabu ka mu ni to julo gan na ni o wa ashad una fi je wo ka ma ti so yi pe awon nususu wa to fi meje ni pe a gboro mu latara gold ati silver problem le o gbe a but fi do silver na so ni gbe won so gold no eri gbe meje ju wa سورة محمد صلى الله عليه وسلم ني الذي يشرب في إناء الفضة أني أرنتم لا ترى إقبال توشي لا ترى سلفا إنما يجرجر في بطنه نار جهنم أني أنتم تنبع تبعهم أبقوا مدون أمي يسوك على سلكم وا أني أنتم ربك نيكم ري ونانكين نار جهنم ونال إنا جهنم جماعة لرى سبب تسلم في شيله وفوا كف كم كج لا ترى انتو في شيله ترى gold at silver ونكني كولي بالي كم بالي ما جاي كم با أمي نيا نينو جاي أمي نيا أولا يني الفقراء أماتو وريجي kama ba won ninu je nze ni kan ti won ti o je ti o mu ti o so lowe eni kan wa le pe to ohun ni ti o je gold jama o yan fi gold mu gari o fi gold o fi mu eko o fi gold o fi je iresi atabo ati cup ati sibi gold ni silver ni ko si a ma gba nu awon eyan kan je والله بو لا واشي واجه بو ري سي مي تو سي لي مو شاي وا لي ابي مو شورون يا يبانو دو دي وا اسلام مو سفاي فا مسلم كوفي وا كما با امي دي ني يغبي وا كما با نينو جي اسلام مو في و تو با نغون اوكو tẹni kan ma ń bẹ ń kalẹ̀ tóun lọ wo lọ́wọ́ kó salama ọ̀sẹ̀ tó ń bẹ ń kalẹ̀ mọ ẹ̀sìpẹ́ ti gbẹ tó jókòó ní kókíọ tẹba ti wà ní the same age the same status wà ń gun ọkọ karamba ní ti yín ẹ̀yìn jókòó bẹ́ẹ̀ tẹ lé kí àwa ordinary ni kó wà ń lọkọ̀ gan ni yìí ó wà nínú tó lè fi lè ṣe kí ni gbéraga wo ni ó wà rẹ gbéraga yẹn lẹ ó wà páàkì bó sì páàkì salaamu aleykum ana waaleykum salaam àwọn ọ̀dọ́ wà níbi nǹkan gbogbo ní ìwà ní ìsúgbé ẹ̀yin wá jókòó ẹ̀ lè kí àwa wọ́n kó mọ̀lẹ́mi ara ẹ̀ pé ìgbéraga fẹ́ wọlé so islam ṣe léwò àtàkàbùrù àtàájùbù ìgbéraga ìjọra ẹni lójú alìtìkọ́rù ká fojú kéré àwọn èèyàn ká wọ́n bẹ́ntì kódà bá a sọ lẹ́nu bá a fojú kéré wọn gbogbo ojú bá ti mọ́ mú banújẹ́ báwọn èèyàn mùsùlùmí ẹ̀ ṣe
aidanwo lara re lele nbe tawon yan ko ti ri je tawon yan ko ti ri mu tawon yan ko ti nina be fellow mi ni sibi sibi oni gold gba lo mo fi jeun ko da bi islam ba so pe ewo ni nbo ni o mu lo am lo dogun smith ni yo lo yo ni lo ta e da pe ba scale e ai mo yen kan mi je gold gan silver tan fellow mi gan abi ani ah se mi ni wa lele kini mo ni aba ibe ko ba mi ni ba e da pe ba n tagare o fo eni phone 1.5 million bo lo ibe lo eh ma fa wa gule lowo wo si ni yi o gari gan lo won wa ka ma ti owo sugar o wa fo eni phone 1.5 million na ah da ku e wo mo ni ta mo gba o da pe ba n ta e ba n ta era pe ba n ta o fo eni bata ese mejeji 10 million naira bo lo be wo si to mo levo ara re wa gba to re bun ni ai si ko ebun eh ba ti wa gba tan o wa lo bi to ti yi pada sowo ko ye to tun mo si pe beni o ba fun bo ni e ba wo sese ara re ni to ti pe ni e gan wo ti e ni yi o le mo le o le mo bi banu je gan lori okan titi e sa gbo mi ye lara anfani ti islam fi se àwọn nǹkan wọ̀nyí tó fi ṣe léèwọ̀ òun náà ní eléyìí ká má máa ba ara wa nínú jẹ́ èyí ò ní àyà wọn o sáàdù sákùnlá ìkáàdù kódà látẹ̀dẹ̀ lọ ẹnì kan ní mọ̀ọ́kẹ́ mo lówó lọ́wọ́ ní ọ̀dá dẹ́kàwọn yẹn máa kó lówó lọ́wọ́ dẹ́kàwọn yẹn máa kọ́ lọ́hùn kẹ́ ẹ ọmọ wa ń tọrọ lọ́dọ̀ rẹ tó bá ní kó fún wọn àmọ́ kó wá farapa mọ́ pé wọ́n ní mọ̀ ọ́n kò ní mọ̀ kó mo lówó lọ́wọ́ a kò ti gbọ́ wá sí olówó àti jóúnjẹ gidi wọn náà sì ń tanra rẹ wọ́n bá bu gàrí àti ẹ̀pà káwọn balẹ̀ máa lé ẹ káàkiri pé wọ́n mọ̀ béèrè owó lọ́wọ́ rẹ ìsìlámù fẹ́ yùn ẹlẹ́mìí wọn bá wọn bú nàìjíríà á ìlú yìí ìlú jákujàku ni ó sì lówó lọ́wọ́ ọlọ́run sì kẹ́ àti bá tó ń wáyé ìlú wá nàìjíríà mọ́ ó sì ní mílíọ̀nù ní àkáǹtì eléyìí ò dá fàámà bẹ ní ìmọ̀tí wọn bẹ ká fà àgbẹ̀ ọlọ́run ní orí ohun ọlọ́run tóun náà bá ṣe fún yín ẹ polongo rẹ fáwọn èèyàn dẹ́kun wọn mọ̀ kó wọn ká rẹ yín lọ́hùn anábì sọlọ́run ọlọ́run sọlọ́run ó ní iná láha yóò xibu ayáàrọ̀ àtàrà ní ìmọ̀tí yìí alẹ́ àbdí ìdá ni àmà àlè bọ́lọ́run bá ṣe dẹ̀ra fún ẹrú rẹ inú ọlọ́run máa ń dùn tó bá rí irun pa ìdẹ̀ra yẹn lára ẹrú àmọ́ tó ti bẹ́ẹ̀ ká má ṣe ń tá fi máa ba àwọn èèyàn nínú jẹ́ ká má ṣe bẹ́ẹ̀ lára ẹ̀rọ ń gba ìsìláàmù ni tó fi ṣe léèwọ̀ fún wa nǹkan lò bóyá cups ni spoons ni forks ni plates ni trays ni gbogbo tí a máa fi ń jẹun nílé ká máa ń lò nílé bí bucket tó bá gbọ́dọ̀ látara gold àti silver náà fi ṣe raw gold raw silver islam ní ká má lò ó òfin ọlọ́wọ́n bá nìyẹn tó anábì sallallahu alayhi wa sallam ni alẹ́dẹ́ yẹ ṣọ́rọ́bù fi iná ìfìdọ́ ó ní ẹ̀rẹ́ ni tó ń jẹ látara igbá lò àbí tó ń mu látara igbá lò tí wọ́n ṣe látara gold ìnàmà yóò járe jìrú fi bákanìhì náà wọ jahannam iná jahannam ohun dandan ni yẹn tó ń mu síkùn rẹ bó ṣe rí nìyẹn ilé ìṣedéédé ọ̀rọ̀ ọlọ́run bá allah subhanahu wa ta'ala ọlọ́run ni alẹ́dẹ́nà yà kúlú ní amúwálà àlìyẹ̀tì ìnàmà yà kúlú ní fi bákanìhìm náà rọ jahannam ọlọ́run ni ẹ̀rọ àwọn tí wọ́n jẹ́ owó ọmọ òru kan wọ́n jẹ́ níjẹ́ àbòsí ìjẹ́ haramu ọlọ́run ni iná iná ni wọ́n ń jẹ níkun ara wọn jẹ̀mọ́ ló dá sí pé a gbọ́dọ̀ jìnnà sí àwọn kankan tí yóò máa fa sábàbí táàfù máa di ẹni iná lábẹ́ báyìí a kẹ́kọ̀ọ́ kan nínú ẹ̀kọ́ àwọn àfọ ní òṣòlù fẹ́k wọ́n pe kínní kan ní anahayu àbí al'amru méjèèjì máa ń lọ papọ̀ ni gbogbo tán bá ti àmárà wa ká ṣe wọ́n náà wa ní dídú rẹ̀
gbogbo ta ma ti na hawa ka jina si wọn àmọ́ra wa ní dídú rẹ̀ tọ́ nígbà míì a máa wá bí síyàgì amri àwọn bí síyàgì anáhàyè àwa ifual ma ni ifual otumotumẹ àbí ipe kò ṣe ni otumotumọ rẹ̀ wọ́n ní fàṣítẹ́bì kú alkhayarat otumapa amuru nù tọ́ nígbà míì nìyí tó bá gbé náà yìí náà ni awa láta fọl wà láta kọrọbù asọláta wà ń tún sukara tó ti yé ṣùgbọ́n nígbà míì ó lè máa wà ní wa síyago amúrú àbí síyago náà yìí tó sì túmọ̀ túmọ̀ amúrú àrẹ túmọ̀ túnà náà yìí bọ́n náà bá ti fi nǹkan náà wé iná tó ti ń júwe iná síbi nǹkan náà gbogbo náà bá ti ní tó bá ti fi iná ó fi iná gbé nídìí àbófin ìbínú rẹ gbé nídìí ẹ dákun ṣé nǹkan náà á ṣe abáà níṣẹ àná àbọ̀tán lọ́wọ́ ni a máa ṣe oníṣì ọlọ́ni àlẹ́bí ẹ̀ṣọ́rọ́bù fi iná ìlẹ̀fẹ̀dọ́ anábì sàlọ́lá sàlọ́ ni ẹni tó mú látara kọ́ọ̀pù tí wọ́n ṣe látara sílvà iná máa yọ járíjòrò fi bátìnì iná rọ iná ló mú nínú rẹ̀ panibot mo wà déṣì dáadáa kò sí náàyù mbẹ sọtiye kò sí ewọ mbẹ ẹni tí ẹ jẹ mùsùlùmí tó gbọ lárúbáwá kò lè rí náàyù mbẹ kò bá dé pọfẹsọ kéṣe kódà bójú ń bí díà gan nínú àwọn mùsùlùmí bájú ń bí díà kò ní rí tó jẹ ewọ mbẹ but there is no náàyù yẹ kò sí látàṣẹrọ eléyìí gan lè ju látàṣẹrọ bọ sọtiye eléyìí sọgá eléyìí ó lè ju látàṣẹrọ bọ ìgbà míì mùdọ́rì máa wá tí ó lè aṣáájú náàyàn tí ó lè ju náàyù gẹ́gẹ́ lọ ẹ̀wọ̀n tọ́lá fi gbé lẹ́yìn ẹ̀wọ̀n bí agbègbè àpẹẹrẹ nínú ọ̀rọ̀ àtàmúwá ọlọ́ni àlẹ́dínlẹ̀ yà kò lóòrùn àmúwálà lè yà táàmà ọlọ́ni àwọn tí wọ́n ń jẹ dúkìá ọmọ òru kan volman lọ́nà àbòsí iná máa yà kò lóòrùn àfi bá tún èyí nárọ iná ni wọ́n ń jẹ ọlọ́n sọtiye tó túmọ̀ sí pé náàyù mbẹ́mbẹ́ náàyù tó sì lépa tó níbi àwọn òfin ọlọ́run tá a bá ti rí ní tó ní ṣe pẹ̀lú ìjìyà nígbẹ̀yìn àbí láàrin àbí tó tọ́ka sí ìbínú ọlọ́run àbí tó tọ́ka sí iná amọ̀gbòòrùn náàyù níbẹ̀ tó yẹ pé dọ́nà bá fẹ́ ká jìnà sí i sọtiye a sì mọ̀ gbòòrùn ọ̀ràn yẹn bẹ́ẹ̀ tó yẹ pé dọ́nà bá fẹ́ ká ṣe rí وقال وعن ابن عباس رضي الله عنهما أن رسول الله صلى الله عليه وسلم قال أيما إهاب دبر فقرطه أخرجوه إلا البخاري ولفظ مسلم إذا دبر الإهاب فقرطه وقد تكلم فيه الإمام أحمد ورواه الدارقطني من حديث ابن عمر وحسن إسناده masala mi ona la fawa tun fẹ mu wala ni won ti ba wa yanju oro aniyatu dhahabi wal fidda ada ko so ye abi yo yin jama bo de respe awon alamari mi na wa ko si tun ro papo mo sugbon ayu ina'in ina ta ba ti ri pe won se min dhahabin aw fidda la tara gold abi silver na se àìlò ọkùnrin ló jẹ́ ní abóbẹ̀ni fún nǹkan ló lé eléyìí ṣọ̀rọ̀ ẹ̀ṣọ́ àìlò ìyẹn clé aha kódà wọn bá ṣe dájú ẹ̀ ká ṣe ní half plastic half golden half silver half plastic agbọ́dọ̀ lò òfin ọlọ́run bá nìyẹn tọ́ masala mi tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àtọ̀hárọ̀ òní tí hadith abdullahi ibn abbas radiyallahu ta'ala anhu ma tó tọ́kalẹ̀ lórí òní anabi sallallahu alayhi wa sallam ni ayyuma ihabin dhubigh
Which one we need ihab? Oh, ni skin. Awo, awo arena. Ayuma ihabin dobig. Awo arena okum bete. Inera mejidumbe. Ani mahkudul lahm. Asini غيرو محقول اللحم انا تاع ما جاي ناري اما يوبا انا نان اتجي اتو ما جيباي طب سوريا ملا كلا ما بي انا اتو شمالي توندو توتو كو كلا بي انا اتو تي كو تومبا يروسو كلا بي يوبا نو انا اسي بورا واي aba yi ren era na ni titi era na ni eta se don wa bi era o ma ku ni na le na o ja se bi era bayi o to le yun sugbon gege bi lilo ede yoruba era yala o ti ku ko ti ku sugbon ni agboye tesin awon era ti o ti ku era meji na nbe awon kan nbe mahqulul lahab ni pe di jeran won halal ni bi apere o re ti je leni ogun to ma ni eh ena ta ma je ni de do da pe exam ke se n ta fi mo test student ni ye afa je na leni yo amo ko na ti to pe exam ye ja wa lo ji era malu era agbo me oruko alake abare mu ogunje jiran ton be lori lori so maqulul lahm alima won bayi kan ma dun amo pe eran won meat won flesh won halal ni tabadu abi awon ran kan be ghayru maqulil lahm a woro je won yala ari won lori ko be titi to won tun wa ku wa tun wa ku ati bodo a le je sa gbo mi bi ya bayi de so ni bi aja do lo gbo bi ejo ala khilafi alayhi bi ejo to le kini pa kin jejo elede in ittifaq ay de lede so ti yesu na won yesu geru ma kulil laham a kin je won nam jawara ma kulil laham awon ta ma je ni to ti ye idajo po wa laye ke ku oto idajo po tu ku oto se ba mi ka lo ta ma so mo lu mo le nisin kini idajo e halal am haram halal okay awan lo lo awari mo lu to ti ku sile halal am haram injo ba ti leni ipinle ni pe haram ni injo wa so di halal yo je kan nu awon mo je mu ti mo so di halal boya won du ni du sharia injo ye kan si bi du na fi du en du ye ko du lo du mo je me ta ye bodo mo wa nbe en du ye ko du lo du injo ye kan fi du na fi du bakan na ta tun ni won du into en to e go du lodu to ti mo je meta e gboro wa iroyin to eh on e iroyin o na ni iroyin to e kan fi du na fi du so ti ye oni o so malu to wa laye to ti wa ku yo so di halal to awari pe awon moje muni ko si lara molu o si ti ku ko se mi lara mo nta pe ni kini ye almayta ni ye sa gbo mi ye kila pe almayta mayta si ni ye kini daju e haram aije geru maqulil laham a ije na mayta se ori ipin ere elekeji tẹpẹ asulu wọn ayẹjẹ wọn ha bi ẹlẹdẹ bi aja àwọn yẹn mọdìyẹ mọta fi ń du ẹran tẹtkíyà
ko ba mo be lara re haram na haram mo mode chocolate ele kan mo aja bismillah wallahu akbar asipe mo mo ni o se do haram ni de ti ipo du yen ni ko so di halal to kama ti wa so ipo to awa ru ko janle mode mu dudu si lara ti mode mu du ba wa lara na ni yi haram abi ko tun wa si mode mu dudu o tun so di kini eh eh so masale ta fe bere yi ko ni se pelu awon yen ko lo lori awon eran riru mahkulil laham ko lo lori awon eran kranu pe al muharram dhatiyan ko lo lori awon yen pe haram ni won edu edu haram ni subo lo lori ta se pe halal ni nipinle ama to le di halal agboro du pelu majem to de dudu to awadu bi am to gba agbo mo to gba abi ma lu jabo ma to ori oke pelu ele ma ri ene nle yo bawo awon lo indian yen ni yi pakistan me gba na ma ndawo me o ma lu le jabo la tori ya jaketa ji joku ehe awon na pe kini almayta olorun hurrimati alaykum ha almaytatu waddam wallahu bashili wa funi almayta yani ena to ku bi ghairi zakatin shar'iyyatin laik mo do du sharia ena to olorun yan da kaka le jen to o ti wa ku ti digini okun bete se gba le je abi ehe awore skin re ona pe ni ihabu chatiye ona pe ni kini ihabu anabi sallallahu alaihi wasallam ni ayyuma ihabin dubig oni awo eran okunbete tafa dubig oni kan fa kuma awon le bon pe ni tan kuma tan ye as abo awasa sorun wona kan abo won reso ni yo ilu ko kan lo ni awon asa bo se man tan ni re sugbon o pada sa sorun na ni ni john toro ti di oro ni john ni si nti tele tele ni le yoruba awon eran leya ma se ma se wonu mi lo bo re wa yi mo si gbogbo awon wa nisin won le ma mo to je be ngba ti tai so ti de nigeria o ma ti peran leya bayi ah o ni so fun o ti won o mo bo ni won bo awon eran ni e ma bo tan o wa sa ni loke o le lo bi jomi lo kan ba satan bayi o di te kiri gbogbo mo slashi be se ba ni yen at central mosque tun ba ni ka gbalẹ bayi wahala ni a mo gbarun eran ni bo susu re bayi to ba ji bayi nigba ti gbogbo o be ran ja ni later on le ni de eni oni igi o de nbo ya o roba de nbo ya to taisi na de ọlọ́gì náà tẹ̀lé ọlọ́run adúpẹ́ o ṣe é sìn irú ẹran tá à ń sọ awọ ẹran ẹsìn ẹlòmí ò rí rí afẹ́mọ́bìnrin náà ò ṣe rí rí ṣe é sìn tí wọ́n rí rí bó ló ti rí ok ó ti orí ọmọ òwe ó súnmọ́ orí mi náà ti ṣe rí náà ṣe rí ẹlẹ́mọ̀ owó fídíò àbára ọ̀gá gbogbo àwọn kan tó wà ń jọ nìyẹn tìrù tìrù lẹ́fìmọ̀ mọ̀ báyìí ìrù ìrù náà wà ń bẹ̀ tọ́tí yé lẹ́fìmọ̀ pé islam ẹ̀kọ́ ló wà nínú islam ẹni bàbá mi náà lè sí wọn no ebi oníkùnrin táìsì èbó ìníkùnrin bẹ́ ẹni èbó ẹ ń fi àjẹrà rẹ ẹ̀kọ́ ló fi bá lò
islam bo ni ka ma lo ties ka ma kin lori e ka ma lo to ba de madina olohun se rorun fun yin wa sha nabi sallallahu alaihi wasallam rogi be to ba temole bayi yo e won take ni mudemude yo mo se mudemude bayi ke se ties e ko to ba be lori e bayi e so mo kan iyun ko bo be lori e bayi e so to balance ni awon rog to tik to yo to yo bi mo boko to o yo si mo tutu rogi ni yo si mo tutu ye ba ko sunun do kan be na ti ba mo ra o le tole o si la la kala yin sa ba la la kala ni ma lo si madina ah o sun ni dada to ihabu itun pe ni ihab o ni yen o ni awo eran okunbete anabi sallallahu alaihi wasallam ayyuma ihabin dubik eyi tun ba tun wa fa tan ba fa tun o ti sakogbe ki orun fa awon ora re gbe ko ti sise hadisi yo ti ba lo ba to nu ba to fa awora anu because ora be ora kini ora egbe ni abi ehe sugbon ba to ba ti gbe haram to se fold ba ti yan ka eni sharab muhammad sallallahu alaihi wa sallam faqali tahur oni aw awo awenun ni ero kun bete ni o ti di kini tahur o ti di mima ke se mima dije to tiye aya ni hurimati alaykum almaytatu aya eri fasi dije mimu hurimati alaykum almaytatu ena to ba ku lai won pa nipa sharia ko se je o ko sin to se je la re o ti dokun bete ni ti dan pe almayta sugbon to almeta ni yi a le ri anfani ninu almeta latara ka vu awo re ka ta ni e ka sa ko gbe koda alaye oro lo debi iwo iwo re gan iwo re egungun e gan a le fe egungun e ka fi se kom to ti nijo won ma n lo egungun eran won ma fi se ilari nigba to ya na ko na lo oje oje na fi se ilari nigba to ya lo di to nigi later pada adi to nike a me dan lo nisi so ta ba ti fire wa na ban ni o ti din to ma ana akhrajuhu illa al-bukhari wa lafz muslim or wa lafz muslim idha tubigh al-ihab faqad tahur or kanan وني وقد تكلم فيه الامام احمد مما دنيور دي لوري حديث روايه تي مسلم لي ثم لا سي ميجي اورا كان تو نيلو داون افان تاريس تو سي سبورت دادا توتي تريبي حديث يي وون لو شله ني نكان بي اوكو بي اسكو دي تا نبي صلى الله عليه وسلم تي اوكرو لاي سولو داس بي kò sí aburú nbẹ lára ẹkọ kan nìyẹn bí islam ṣe kọ wa bá ṣe máa ń manage property wa ṣe kọ wa nìyẹn adìẹ kú lókun bètè ṣàlè dúnú abá lè dúnú àkọ́kọ́ náà jíjẹ náà kò sí à lè jẹ ṣùgbọ́n ìyẹ rẹ̀ ó ṣe lò tó ti yé ìyẹ adìẹ ó ṣe lò a lè fi retí níjọ ni wọ́n fi ṣe ink wọ́n fi ṣe gègé tí wọ́n da lu tí wọ́n kọ ink sínú ẹ̀ tó fi mọ̀ kọ́ àwọn mujalada àtútúrà míì tí wọ́n kọ́ látara ìyẹ́ àwọn ìyẹ́ adìẹ ìyẹ́ ẹyẹ ni kò sábúrú mẹ́ tó ti yé aha tó bẹ́ẹ̀ náà eyín dápẹ́rà ẹ lọ sọ jẹ ni kọ́mọ́ lọ bàbá rẹ.
Ọlọ́run ṣàánú Nàìjíríà. Wọ́n lọ ṣírí, wọ́n lọ tán jẹ́ nìyí. وقال وعن أبي ثعلبة الخشني رضي الله عنه قال قلت يا رسول الله إنا بأرض قوم أهل كتاب أفنأكل في آنيتهم قال لا تأكلوا فيها إلا ألا تجدوا غيرها فاغسلوها ثم كلوا فيها متفق عليه لا ترى أبو ثعلبة الخشني ولا نبي صلى الله عليه وسلم أوصف بإنا بعرض قوم أهل كتاب إبي تي أوان بي تاوان وا ودي أبي بي إبي تي أوان أهل كتاب تامان بي أوان تانا أهل كتاب وناني أوان يهودي أوان نصارى واني أفناكل في آنياتهم ندو توفن وا كافي أوان igbalo won ka fi jeun cup won ka fi momi chibi won ka fi jeun abo jeun won ka fi jeun qal anabi sallallahu alaihi wasallam la taqul fiha e ma fi jeun alaye mo lori e illa alla tajidu ghayraha afita bari imi telelo to epo una le ba wa lo faksiluha efo thumma kulu fiha leyna ke wa jeun pelu re hadisi yi o de ka mo wi pe waqi'i muslimi abi wadiru muslimi muslimi o le ma be ni lu islam la ra muslimi ni gbogbo gba tedi tore le mi ko ye le mi te ba so fin olorun ba fun muna afa asin saudi ah usas ah ala pe eh sin du mota ni te ba wa ni du mota ah ba da wa sin du mota du mota bi ta ma so fin olorun so hadith n je ko yi pe gugu gba ko ni muslimi la mo wa ni awuto wu awon muslimi la mo wa lawujo awon muslimi ti nkan o si ma lo ni dede ofin olorun e gbo mi ehn egbon ti sabi yi to so oniwa nabi sallallahu alaihi wasallam inna bi ard qawmi ahl kitab an bani awuju awon ahl kitab ba wa na se nbe nilo eko lawuju awon ahl kitab bele bi na se nbe ka akiri ni awujo awon ti ki se awujo awon muslimi so bi kibi to ba wa oran yan ni ko lo fin olohun eh man man so bawo dasa pe ah sin saudi na ah sin saudi eh awon sas wa won mo business ni man mo pe won ni ka mo tanta ni e mo da sas don ta na ba wa si du mota o da mi loju pe wa tanti won ni bi de ma winu okay da ba tanta ni se wa tumo si pe o ti di eto abi fọlọn ti pada ru awon gbolohun ba ni gbolohun ti gbolohun en ti o ni kan se ni edusu bẹrẹ wọn fi òfin ọlọrun ọba rárẹ ni ìyẹn máa ń béèrè òfin ọlọrun gbogbo ipò tá a bá wà ààyè tá a bá wà ìṣesí tá a bá wà á máa béèrè òfin ọlọrun ọba ni ọlọrun ní fas alu alazikiri kó tún láti àlẹ náà ẹbí àwọn tí wọn mọ bẹyìn ọba mọ báwọn bí ẹni ṣe ń bí anabi sallallahu alaihi wasallam nípa àwùjọ tí wọn wà èyí ọjọ kan ẹlẹẹkejì òun náà ni pé àwùjọ tá a bá wà òun kọ́ ni kókó òfin tá a fi bábẹ́ lò òun ni kókó gbọ́dọ̀ jẹ́ pé ìsìláàmù ó ṣe àwa mùsùlùmí lójú kòkòrò ká máa bẹ ní àwùjọ mùsùlùmí ìpínlẹ̀ nìyẹn
ẹgbẹ́ nàìjíríà nísìn wọ́n ti ní slogan méjì sápá lẹ́yìn sápá japa tẹ́tí yé wọ́n ṣọ̀wọ́n tẹ́lẹ̀ gba passport tẹ́ bá rí iye nọ́mbà wọn bá wọ́n ṣe kíw oníkàlù fẹ́ japa owó tó fẹ́ japa níbo ló ń japa lọ wọ́n mọ̀ japa wo náà wọ́n sì japa sọnù ẹlẹ́mi ò wo gbọ̀ngàn wọn wọ́n wo yẹ ẹlẹ́mi ò wo yẹ ẹlẹ́mi japa lọ libya náà ni wọ́n bá lọ kó sọ́wọ́ àwọn tó ń yọ kíndìnrín rẹ̀ tó ń pààrọ̀ ẹ̀ àbáwọn tó yọ ìkan nínú àwọn nǹkan tó jẹ́ gbòógì ní pàtì ara rẹ̀ ó sì òun náà japa náà ni ẹlẹ́mi japa náà ni oòrùn dẹ́sáàtì libya ibi tó kú sí dè nínú ẹlẹ́mi japa náà ni orí omi tó gbà lọ ó kó sínú omi náà ni ó sì japa náà ni ó kó sínú ẹja àbó kú sínú omi wọ́n rí ọmọ nàìjíríà kan láìpẹ́ yìí mo bẹ́ẹ̀ náà rí bá bí oṣù mélòó kan last year ló ṣẹlẹ̀ àwọn mọ́kànlá ní wọ́ọ̀fù yìí náà ni wọ́n ti rọ̀ mọ́ wọ́n wà nísàlẹ̀ ship tẹ bá wo fídíò yẹn wọ́n lọ wọ́n bá mọ́tò wọ́n bá ship yẹn lọ wọ́n dẹ̀ bá dé ibi tí wọ́n bá lọ ṣùgbọ́n kó tó débẹ̀ nínú àwọn mọ́kànlá jẹ́mọ́ àwọn mẹ́rin ti kú wákà àwọn méje òtútù ló pa àwọn mẹ́rin yẹn tó kù àwọn méje yẹn náà nìyí nígbà tó ń dáhùn tọwọ́ tẹ̀ wọ́n náà wọ́n tún jápa wá sí nàìjíríà padà náà ni wọ́n sẹ́ẹ̀ ni wọ́n padà jápa lọ jápa bọ̀ jẹ́mọ́ mùsùlùmí ìwọ náà ó wo ìlú tó fẹ́ lọ islam lọ́ọ̀kọ́ tì síwájú làwọn ìbéèrè kan tí ò nẹ́sẹ̀sìrì òfin ni máa wáyé nígbà tó bá dáhùn ẹnìkan pè mí láti ní láti amẹ́ríkà ó níbi tó ń wá ó ní ustaz kan kó ṣàánú ni kí ló dé olóhùn ti kíjí mọ̀ nísìnyí ó ti pẹ́ jẹ̀mọ́ gan ohun ìrì kí àyìn bá wọn lẹ́sìn o wọn ní ṣé nígbà tó ń japa ṣé torí ẹ̀sìn ló fi japa ní àbí torí ayé ó ń torí ayé ni wọ́n wá kọ́ńpìlẹ́sì tó bá wo tẹ̀sìn kó tó japa ni eléyìí ò ní ṣẹlẹ̀ sí ọ tó mùsùlùmí àwò kí tá a fẹ́ lọ tó ní fẹ́ mú wa lọ ṣé islam gbà wá láàyè ká lọ àbí kò gbà wá láàyè ó pàtàkì púpọ̀ wàláì pàtàkì púpọ̀ tó a ti dáàbò bo ara wa at least 70% ká tó débẹ̀ tọ́ tó eléyìí ó jẹ́ ẹ̀kọ́ fún wa gbọ́dọ̀ sí pé àwọn kankan ò ní máa múrù ju wá bá wa àbá àwọn kankan ò ní máa jẹ́ ní tí yóò mọ̀ jẹ́ ká yẹsẹ̀ gẹ̀rẹ̀ nínú ẹ̀sìn látara pébi tá a fẹ́ gbé àmọ́ tó ti bẹ́ẹ̀ bí ẹ bá bá rẹ̀ ló ṣe sí bẹ́ẹ̀ náà nìyí fasalu alábẹ́kẹ́rẹ́ kò tún láti àlẹ́ mọ́ wọ́n ní ìwà nabi sallallahu alaihi wasallam ṣàlẹ̀ máa jẹ́ nínú nǹkan lo àwọn tó fèrí àkọ́kọ́ al-aslu ìpínlẹ̀ òun náà ni pé a níyẹ̀tò kò fà nǹkan lo àwọn kẹfẹ́rí tábà ní nǹkan lo àti mọ́ àníyà ṣíbí ni abọ́ ni kọ́ọ̀pù ni àwọn kan ló wọn àìpẹrẹsẹ ni aládẹ́mu ni jọ́ọ̀gì ni onídẹ̀rí kò nídẹ̀rí onínú kò nínú ó kẹta kò kẹta ni gbogbo ẹ̀ àníyà wọn náà nìyẹn ìpínlẹ̀ lórí àníyà wọn òun náà ni pé àádìpé tó mọ̀ ni ìpínlẹ̀ nìyẹn ṣókìlẹ̀ ìpínlẹ̀ òun náà ni pé a níyà wọn ní tó mọ́ ni àmọ́ bó ṣe wá jẹ́ ní tó mọ́ nípìnlẹ̀ nìyí islam ṣe wá ní ojú ọyìn kúrò níbi ká tètè mọ́ sáré mọ́ lò ká wá nǹkan mi kà lò ṣé gbọ́ mi yé ìpínlẹ̀ òun ni pé àníyà tó lè kò fà á tọ́ ìrọ̀ ó mọ́ àmọ́ islam ṣe wá lóko òun káwá nǹkan mi ká máa lò tọ́ ṣùgbọ́n tá a bá wá rí nǹkan mi tá a lè lò a wá lo títí wọn ni pẹ̀lú mọ́jẹ̀mú kan kó dá sí pé ká mọ̀ pé wọ́n mọ́ lò fún ẹ̀gbìn tán bá ti ń lò fún ẹ̀gbìn
islam a fe ka jina si aya fi ta ba mo pe a le mo eh a le mo ko si bo se le ku o je to ko e ko le degun to awe oku nbe ti eran ta fa ta sa to din to mo so amma ka fo ni fo ti o mo nabi sallallahu alaihi wasallam so pe la taakulu fiha e ma fi nkan je won nkan lo won e ma fi jeun aya fi illa an alla tajidu ghayraha ama ta bari mi te le lo to du ti won e na lo faksiluha thumma kulu min fiha to ti ke fo ke wa fi jeun so le das pe awon kan lo won nkan lo ni o ke je kan ti won se o oto ni nkan ti won se oto ni nkan lo nkan ti won ba se won fun ni boyo ko mo bo se yawo won wa fun gift ma to ba ja lo ba stainless cup ma to wo abere made in China eh auzubillah China ti go keveri eyin kan nzo ta gbo mi ye awon leyi nkan ipinle won ni nkan ipinle won ni tun won se lele boya cup ni boya sibiri boya bo ni tun won se tutun islam ni wa ko ni afonu o di aso won na o awon aso won tun won se to je tutun islam ni afonu ora jalabia ko pa jalabia ta won wo yi lo wo dada china na ni je go re to ba don wa ko wa saudi ami wo ko wa sibiri ko wa ye lo nbele mi ni pe ah muslim lati joy eh o ye ka da duro ka ma se gan wa fara wa ka wa na ni gini ma tara re olorun ni awon yan fun yin ka ma se ru yin eni ara yin ma se ru ara yin ka ma lo awon kan da na bi lo gba to wa layi sallallahu alaihi wasallam ni e wa aso ni awon kan jagun ni awon kefere na nse ìrìnàṣí àìfi technology ká fi determine weakness àwọn mùsùlùmí ẹgbẹ́mìyé àìfi technology ẹ̀hẹ́n ká fi dájú àwọn mùsùlùmí àwọn wíkì gan o kí ló dé mùsùlùmí a lè dáṣí bí ṣe ẹ̀rákùn ṣé ìyẹn ìsìn ẹlòmí sì nìyí ya stick ẹlòmí nìyẹn wàláì ọgọ́rọ̀ àwọn pọ̀ nínú àwọn orientalist yẹn àwọn professors àwọn doctors àwọn muslim alẹ́ ṣe kankan kódà pátá àdíwá gan yóò ṣe kankan kì í ṣe tuntun wọ́n máa ń ṣe fún mùsùlùmí náà àmọ́ lò náà ni so kókó ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé àwọn kan tuntun tán bá ṣe tí wọ́n ti lò láṣọ lẹ́wù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó fi débi nǹkan èlò nǹkan jẹ́ abọ́ kọ́ọ̀pù àwọn eléyìí ní àpẹlẹ ìpìlẹ̀ ni pé wọ́n mọ̀ a nídi pa ìfọnu ṣùgbọ́n ìtẹ́ àwọn bá lókù wọ́n lókù ìpìlẹ̀ ni pé ìpìlẹ̀ onípò òun náà mọ̀ àmọ́ islam encourage wa ká wá nǹkan mi lò tá a bá wá ní nǹkan mi ta fẹ́ lò a wà padà síbi titi wọn yẹn láti lò àmọ́ ká tó lò ó ká fọ̀ nù taba mọ̀ pé wọ́n lò fẹ́ gbìn àfọ̀nù tí ó ti yé tọ́ àwọn tí wọ́n fọ̀ fún ara wọn ẹ ra àwọn aṣọ mi àwọn bọ́sítọ̀rọ̀ kò yẹ wò tẹ́gbẹ́ àwọn kan ti fọ́ wọ́n ti fi machine fọ́ àwọn olè nípa ń fọ́ mọ́ tí ó ti yé sí òfin yìí òfin tó kẹnu gan ni tó di ọ̀pọ̀lọpọ̀ nǹkan ẹgbẹ́ tábà mi ò sọ pé ẹni bá ra bàtà òkìríkà àfikún ya fọnù kó fọ àá bá nkọ kò sẹ́gbẹ́ tó máa ń fi yun dá ẹgbọ́n náà fi bàtà òkèrè kàdá bàtà ẹsẹ̀ wọn sọ́ọ̀sì wọn àwọn eléyìí ẹgbẹ́ ò sí ń bẹ̀ ṣùgbọ́n aṣọ wọn ìyẹn lè fẹ́ kó ẹgbẹ́ ó lè fẹ́ kó ẹgbẹ́ ó lè fẹ́ kó dámùlì haid ó lè fẹ́ kó dámùlì nífàs ó lè fẹ́ kó alimẹ́ni látara ìyàpẹ̀nu àwọn afáǹbẹ̀ lórí pípọ̀ ní iṣẹ́ ẹ̀gbin ní àbí tó mọ́ ó lè fẹ́ kó láfi fọ́nù
to abo won o le fe ku egbe won a ma fi moti oku nbe ti eran elede dede susun yiyan bibo won le fi je to ti ye so you just pe ta ba mo pe awon ni won lo kini yiku a fonu to ba fonu to ba mo a fi je islam gba wa laye ṣùgbọ́n ìpínlẹ̀ òníkà mùsùlùmí ká wá tó mọ́ ká wá nǹkan lò mí tá a lò fún rárá wa eléyìí jẹ́ ìpínlẹ̀ wani imran ọ̀kọ́lá wani imran bin hussein radiyallahu anhu ma anna nabiyya sallallahu alayhi wa sallam tawaddu min muzadati imra'atin mushrika muttafaqun alayhi wa muqtasarun fi hadithi tawil hadisi yi gun gan o wa nso ibo ko wa nso ibo muslim alu ashaba anabi atawon ashaba tawaddu wa shiyal wala min muzadat imra'atin mushrika la tara igbalo bi awo tabi ay apo alawo musaburun be alelo وعن جابر وقال وعن جابر بن عبد الله رضي الله عنه عمان النبي صلى الله عليه وسلم قال أوك سقاحك واذكر اسم الله وخمر إناءك واذكر اسم الله ولو أن تعرض عليه عوضا متفق عليه جابر بن عبد الله رضي الله تعالى عنه ما أني النبي صلى الله عليه وسلم أوك سقاءك سقاو ودا بي بجوغ جوغي ما تقول عليك بني يوبانا أجو كي مولا إفي إفي أشيو إفي تتي أحا ونقول سقاء شلال محمد صلى الله عليه وسلم oni edoju re de hadisi yi oni awon alaye to ro mo ke se gbogbo ta ba tin to la mo doju e de la mo ko ba re o alen ninu sahih bukhari anabi sallallahu alaihi wasallam idha kana junhul layl ti ale orun ti mura ti wo to ti ye to run ba ti mura ti wo lára nǹkan tá a mọ̀ sí dénú àwọn súnán tá a máa ń ṣe bá a ṣe máa ń bá a lẹ́ lò òun lélẹ̀ alákọ̀ọ́kọ́ áwòkè sí park da ojú rẹ̀ dé ìkéèmù rẹ̀ ife rẹ̀ kéǹgbì rẹ̀ lójú rẹ̀ dé wàfkú bismillah tó bá bá ṣe bismillah wàhámir ìnáàk abọ́ yín jù onídẹ̀rí ẹ̀dá nǹkan bò khimar kìmọ̀rù tó bìnrin máa ń lò yẹ kí wọ́n fi ń bo ẹ́ wọ́n fi ń bo ra wọ́n fi ń borí bọ́ọ̀nù bára ṣùgbọ́n khamir inaak àwọn nǹkan ìlò yín ya bọ́ bí kọ́ọ̀pù tí ò ní dèrí ẹ̀wá dèrí fún ẹ̀ kọ́fà rẹ̀ wàf kìrìsìmùlá ìdárúkọ ọlọ́run bá sí nígbà tẹ́ bá ṣe wàlà ń tá a rí dọ̀ alẹ́ yìí ọ̀dẹ́n tó bá wá rí tí ó fi bò kò bá jẹ igi nìyẹn ó nà sórí rẹ kò ṣe bẹ lára súnà nàbì sallallahu alayhi wa sallam nìyẹn ẹdíkà mú hadisi tí ó tẹlẹ káwá ṣàlàyé papọ̀ wọn kọ́ ara wa lè mùsùlùmí nínú ẹgbẹ́ wa títí mùsùlùm àná rasulallah sallallahu alayhi wa sallam kọ́ anábì ní gọ́pù al-ina ó ní ẹbú àwọn igba loyin ebo kato kanbo kan tektiya kabo wa auku asiqa awon kofu yi ife yi edoju re de fa inna fi sana toriko nbe ninu odun laylatan oruka nbe ninu odun oruka na teda ko ma falo yanzul fiya wa ba àrùn máa ń sọ̀kalẹ̀ àjàkálẹ̀ àrùn náà pè ní wàbá ìmọ̀ràn tó bá wọlé
yo mo ba lele iya lele omo ile gbugbu ara ile yo mo ni ma sokale nikan ninu awon oro tin be ninu odun la yamurru bi ina'in laysa alayhi ghita' aw siqa' laysa alayhi biqa' illa nazala fihi min dhalika alwaba ajakale arun yi ko wa ni sokale ko wa ri ife ti won doju ede igba lo ti won ko ba re tetiye ti won bo ayafi ku sokale sinu re eleyi la pe de prophetic medicine tetiye wo sana bi lele sallallahu alaihi wasallam ko ruju ko sin ko fayele fun kene kan mix pa kan ara won tetiye ko le pe awon afa ni alaye lori ye pe ti yan ba nbe ni aye to da si pe kan ti pe ile wa abebi ta nbe abebi ta ku awon kan lo wa si o wa okun si sama si sama to ba ko wa okun si sama be pe de nsin akosinu kan bodu gbogbo ipata la ba loke era kun se to nbo kata gbe ka se kan bodu yen ni ka se ma dari eh eh se lo se pe ko ma la ju si sama ka bo wa ma la ju si sama kin top wa ma la ju si sama nta disi yen ko fun wa niye ta ba ni ka pa ka duju e de but alhamdulillah awon kan gba lo de ti dide repete to da se pe o mu rorun ba fun ni e de awon bi ton ko abo mi si kitchen mi gan ni mi ba wo be e ah ko da kitchen mi o ni aye window esi ni mo kan to to e to ni aye window ni e to ni it extractor gbo awon to ni yen ni won se cupboard won se gbo won ko se be lura awon kan gba lo de to pe awon kan won yi o le mo rorun ngba ti yen ni abo 50 nile bo le se mo duje le kokan esin abo 50 cup 70 sugbon bi te ko si idabo bo ti wa fun so it is islam o fe ni eko ni o ke se ko be pe bi yan ba si ile ni ese lo le to le ki noro afa eleyi amuru irshadi ni titi hadabu ni eko la na bi ko wa fun da gbogbo ara wa ke se pe ti yan ba si yo wona abe yo ri binu olohun ara wala pore ona lo karun to ba se karun se ni o ko fun ara re ni sumo ka ma ba karun ge bi dabo to nbe ninu islam ni anabi sallallahu alaihi wasallam ko wala won ko ta se to ti ko da ninu hadithi igba wa mi fi rin le pe awon mo wa ka ku awon mo wole to ti ka ku awon mo wole ngba ti orun ba tin mura ti wo akun wole awon wa kekeke turu shaytan ni yi amo sokale ni bayin na so ile yi ninu awon eko insha Allah ama tesiwaju ni ose ti o nbo labe babu as-siwak wa sallallahu ala sayyidina muhammad wa ala alihi wa ashabihi wa sallama assalamu alaykum wa rahmatullahi wa barakatuh ana tabani bi 1 2 3 4 5 6 7 ah oh no okay 8 abi 9 yeah number 1 ni awon aya ma toro ba ni ila kida salam salam ki ka ma kenna ye ti awon ye won ke ni do wa ni salam salam ki ni ko ba abo abi ko bo sipo re
continue won ara se na we ko bo sipo re ko bo sipo re pa ko bare continue so a le fi sile ka fi joji ka fi joji idabogo nkan lo wa ta ba ni sile nle amo wulo re ko cover nkan lo ta ba ni nkan lo labe sile a se cover re ni ka dabogo ki e de ka lanu ko ma ba wole na ibere le keji ta ma ki wa pelu salama salama o ko wa ban assalamu alaikum sala salam salam shadan badan sha ka kun pe won ti san won ti da wa lohun abi sha won gan je le kokoki wa be ko salam salam ha ko wa ban salam salam ta wa ke be so lo be abi o lo be ah lai si meji na ma ki wa be kiyan o mo to tori pe ise na ba to fana bi wa muhammad sallallahu alaihi wasallam ona lati si waju dono fana bi sallallahu alaihi wasallam ni assalamu alaikum o kere ju ni ye assalamu alaikum wa rahmatullah then assalamu alaikum wa rahmatullah wa barakatuh so nyen to ko si pe ke se in ta so pe ah dede lo dede la wana salam salam ati salam alaikum kakana ni kakana ko kakana ko so awu ni koru wa be taf ma kira wa be ki usas salam salam usas salama banko assalamu alaikum yani sunna shuba dani kan ba ki wa be aba wa gan la kene ke pelu assalamu alaikum wa da lo pelu salama salam salam sheni yesi je gbese ko je gbese chocolate aha turu be qur'an na fi si ga yin le bati anabi ibrahim alayhi salatu wassalam to gba le do malaika bona je kan nabi wa ibrahim bona be shugo salaman qaumun munkarun salaman o ri shek sallu thimi rahimahullah nya ya kan no mushairu bulugu moron wa fin le pe me ba kiyan be o ti kiyan na kati ama ke se gbe da mun pe boya na mati na asasu ni na mati salam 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 salama salam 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 ara sita nabi sallallahu alaihi wasallam to she to finile ona ni kini assalamu alaikum sugba bi yan ba kiyan pelu assalamu alaikum ani salam salam o ti kiyan na ti da pada nu abo lu se kiyan pelu salama ani wa alaikum salam gbogbo ti wa ninu aya tana ba ni wa idha hayyatu bi tahiyatin fa hayyuhum bi ahsana minha aw rudduha bi ya ba ki yin pelu kiki kan eri kiki kan eyan ki won pelu yi ti o da ju lo salam salam salama wa alaikum salam ni o da ju lo aw rudduha salam salam to ba ni salama wona ni salama tujesi ṣùgbọ́n ká ṣe ń tó wà áfúdọ́lù tó ti yé ìyẹn ni ìpínlẹ̀ sunna nabi sallallahu alaihi wasallam tó ń bá kí wa pẹ̀lú salama wa alaikum salam wa rahmatullah abawari assalamu alaikum wa rahmatullah salama àwọn àti ṣe ń tó wà áfúdọ́lù tó wà máa ràn àgbàlagbà ní ìdúrà sí pé báwọn ṣe máa ń dá padà nù àbágan bẹ̀rẹ̀ salama alaikum ah imam salama salam baba no ẹdú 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 ẹ sọ pé wà lẹ́kùn sara mọ́dà lẹ́kùn mọ́dà rẹ̀ láàmù ǹdọ́ lè wí ló lè wí òun náà number two okay number three number kí ni yẹ no number ni náà. Yeah, I don't know.
ta'ala o ti da ti sawara o le mo re la ni pe o si nkan to sawara wa o ni to wa si o ni islam da o ni to da so awon to ni la de ni a lo ti ka mi awon ti se o so oro yen awon yen kan mo nso amon ki si oro pe se awon ahlu kitab lasu nabi sallallahu alaihi wasallam chale ni ahlu kitab ti sina ba kana de ni won ora bi kiyan so pe awon muslimi sin ati muslimi nabi sallallahu alaihi wasallam chika kana ni won se pa gba ni de pe kana ni won abi muslimi sin ati to awon sa muslimi awon sahaba ti ba kana awon leyin ho mo bidia tete awon so ba o mo na gbe bidia won o se bidia ye won le sasise kan na bi collect won ehn gbogbo firaku tele da ko pata won ma khawariji murjia al mu'tazila ashaira be e ta bo se u ti jani ya qadiriya ahmadiya ah awon muslim na ko awon mo don je be but to ti be nkan kan o pa awon muslimi ti sin ati tanana po be na bo si wa bi awon ahlu kitab na ni tetiye bidia bidio mo lekun ni yo si mo gba aye si awon ahlu kitab ti sin tama ni awon ahlu kitab won awon yahudi nasara asko nabi sallallahu alaihi wasallam ni asko nabi sallallahu alaihi wasallam o me ninu won na nba kana bi to de awon ahlu kitab ninu awon ran won awon to gba ye pe anabi isa lolohun o nbe quran sura li wa eh so aya wa lori e to gba pe anabi isa jesu o ni kini o ni olohun ara ni mathalu isa mathalu isa inda allah kama mathali adam tati so ko siyato nam o tin be ninu to gba pe anabi wa isa o ni meta lokan meta lokan olohun meta ikan ninu na ni isa bo si ni sin na ni so ko si ta fe mu awon ti sin si ta ni ri ipinle won ni bi awon tana lo ba tan chocolate eh so do e pa ba so pe last one bi isa gangan fun re eh na fe so pe ara won yen ti won pe ni olohun omo olohun ko si laye last one ti e gbọ́nà àwọn tí wọ́n padà rìn lànà rẹ̀ nígbà tí wọ́n dé lu róòmù òní ìròrí yẹn wáyé lórí ìròrí yẹn sì ni kùránì sọkalẹ̀ lórí tó ń júbe alókítàbù fún wa لقد كمل الذين قالوا ان الله ثالث ثلاثه وجبانا شكله سو كو فيس ياتو لاني كني بيديا كانا ني اون بيديا ني او بيديا كانا تا تا و تو تي وون جوغون لا وون لينا جوغون بو سي مو جوغون الا نا ني تانا بي سو في دي تو في سنا ربو سو اوان تا ما سورو رو يان بي اوان اهل كتاب اوان كو ني جيوس اوان كو ني كريستيان يسو كو سورو ني sọkúsọ àwọn afáà ti ṣiṣẹ́ lórí eléyìí ti pẹ́ torí wọn fi kí ní yẹn dá wà lálẹ́ gidi gan so kò sí yàtọ̀ láàrin ti bí àti tọ̀hún bá ṣe máa rí nínú àwọn mùsùlùmí tí wọ́n lọ pẹ̀lú àwọn mùsùlùmí àkọ́kọ́ tó ti a ṣe máa rí nínú àwọn mùsùlùmí náà ni tí wọ́n fi kan yapa sáwọn mùsùlùmí àkọ́kọ́ wọ́n fi kan ṣe déédéé pẹ̀lú àwọn mùsùlùmí àkọ́kọ́ bẹ́ẹ̀ náà láwọn rí ọ̀dọ̀ tí wọ́n náà so ọ̀rọ̀ yẹn kì í ṣọ̀rọ̀ tó lálàáfíà nọmba 4 dam. A ti ya pa kinní gan o o ìjọna mi létí oṣù níbẹ̀ ìbéèrè tá a mọ̀ gbà yóò ní ṣe pẹ̀lú tíra tabaka ẹ̀kọ́ tá a bá kọ́ ẹ̀ jẹ́ ronú bí ètò ìjọmọ́ tíra yẹn ẹ ká gbélé ọkẹ ọyá ayé abẹ́lé ẹ̀ẹ́dẹ́gbẹ́ mọ̀dájú
lẹ́yìn last Friday lámọ̀ gba general questions tó clear ṣùgbọ́n tá bá ti treat tira tá bá treat ní ìbéèrè tá fẹ́ béèrè á mú wá nínú tá bá kọ́ nínú tira ni lẹ́yìn eléyìí àwọn tá bá ní nọ́mbà ẹ mọ̀ ronú béèrè ìbéèrè tira o àìjẹ́ bẹ́ẹ̀ bẹ́yà tètè lọ lé nínú náà. Naam. Wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn èèyàn máa ń sọmọ lórúkọ láàárọ̀ ṣùgbọ́n nísìnyí wọ́n ti wá sọ dé ìrọ̀lẹ́ ṣó lẹ́tọ̀ àbí ò lẹ́tọ̀. Intẹ́sìn gbé wá oníkẹ́ pẹ́ ẹ̀nà. Ìwà kú alẹ́ lè mọ̀ lóòd yẹmọ̀ sábẹ̀rẹ̀ ẹ̀nà ọmọ tá a bá bí lọ́kùnrin kápẹ́ ẹ̀nà méjì fún obìnrin ẹ̀nà kan. Gbọ́wọ́ láwàá pa ta ni ó pa níbo láti pa tábà pa kí láàfin ṣe èèyàn ní ìsìláàmù túlẹ̀ fún wa ṣó ti yé ṣùgbọ́n ní tá a bá lọ́wọ́ àwọn bàbá wa ní john wọn apẹran láàárọ̀ àwọn kan tó pẹran láàárọ̀ wọn a gbé bisikíìtì suwiti wa ṣe mọ́ṣáláṣí láṣùbà nílùú èkó yìí ni o wọn a gbé bisikíìtì suwiti àfẹ̀mọ́júmọ́ ọjọ́ tí wọ́n pẹran wọ́n gbé wa mọ́ṣáláṣí tílẹ̀ bá ti wá mọ́ wọn a pẹran àwọn àfáà wọn a wá láàárọ̀ kí wọ́n tó ṣe gbogbo ẹ̀ tán ẹ̀rọ ti délẹ̀ but nísìnyí àwọn èèyàn pẹran lọ́sàn-án wọn pẹran ní ìrọ̀lẹ́ eléyìí ẹ̀là amúrú sáàlù ní tó bá ti ròyìn lọ́rùn ni bí wọ́n bá pa láàárọ̀ ó pa súná tó bá pa lọ́sàn-án ó pa súná tó bá pa nírọ̀lẹ́ ó pa súná kóòrò mọ́ṣá ti wọ̀ tòṣètò ìdúró báyìí ti wọ̀ ó sì pẹran náà níjọ́ ọ̀pọ̀ ọmọ náà nìyẹn ẹnìkan dẹ̀ lè sọ pé àwọn tó ń pa láàárọ̀ ọmọ wo lálùbáríkà àwọn tó pa lọ́sàn-án kò ní lálùbáríkà ọlọ́run ò sọ báà náà yóò sọ bẹ́ẹ̀ tó bá ròyìn lọ́rùn ni níjọ́ ni bàbá ọlọ́mọ ní máa ń pẹran nísìnyí alápàtà máa ń báyàn pẹran ṣùgbọ́n kókó bẹ́ẹ̀ ò ní pé ẹṣá ti pẹran bí wọ́n bá dẹ́ ṣe tíra nìyí tó ní kí yàn pẹran tíra ò ní sọ fún wa ìgbà tá a pa ẹṣá ti pẹran ni torí pé mọ́mú kan kó pa tiẹ̀ ká àtọ́pàtiwọ̀ àbí àwọn ẹ̀rẹ́ tí mo mú sálámà ìrún yídì kátọ́pà ẹran iléyà no ẹran iléyìí tọ́ ṣáàtì pa ní dọ́kì yọmọ sábẹ̀rẹ̀ so àlàyé tó wà lórí ẹ̀ nìyẹn tọ́ba rẹ̀ nìkan tó wá ní no àárọ̀ tá a bá lọ àwọn bàbá yẹn gangan òun lè sìn ní òlé tọ́ka fún wa nínú alùpùpù nínú sunnah nabi sallallahu alaihi wasallam kò sì lè rí mu wá kó mọ̀ dàrẹ̀ láàmú kò sì kó wá nǹkan mí ìwádìí lọ́rùn òun náà na nọmba ọ̀ya ẹ̀rọ kò pété nù lára beauties islam nìyẹn yẹn lára tó kó báyẹ̀ owó dídì ní àárọ̀ yìí nù bọ́lá bá ní kíní yìí o haramu ni o wọn a sì yí padà wọn náà ní iwájú haramu ni wọn ó sì lọ ẹyin ṣé ti yé ẹyin kì í ṣe lànà wa mùsùlùmí wọn náà bá ti pín nǹkan ní haramu náà ìdáharama lọ́hù àkàdó àjẹkọ yí ẹni tó bá wa ṣe o number 6. Afa eba mi sende lezi ba e sende lezi ba ah Claude meleji na ni ga sende esi atu free a sende esi be na ni tori ko to wa la ni awa ti e ibere yin ẹ ọjọ́ mi nù ọjọ́ mi lábàáyọjú yìí alákọ̀ọ́kọ́
kini ibere nipa kini ti gba kini nam oja ti tanle o wa nle yo pa oja yo de elekeji a de fi ojo si eleketa nto fe ra bo se fe si bo se gun si bo se kere si bo se po si bo se eh a jo ni fe nu ko lori e ta ba ti se be ile na pe ni be usalam ko saburu No. Mo je bon dia pe yo ni ku bari. Ya ni ni yo se wa lati ale. Ni ti cover re mi ni yo wa. To se sa wa se cover. Na alhamdulillah. Akoko. Ta awon to man sa eja abi ewa abi nkan kan sa orun la mo ta ma fi san nkan o ya san nkan lale o ti ye o san nkan lale awon to ba ti a waye pe to nkan kan be ta ba fi le dan ta ba fi le bo mole yo baje eh amuru yen ni amuru yiri shadin lo be so fun wa pe itan ni kabo ta ba bo a se lohun banu ba so kale to ba se dede ijo ti abo amuru irshadi oni amuru irshadi ni pe adab anabi kan fun alepo be apere ni san lo alafia wa be bu ara so e do kun lo alafia ni ah e bo bai se ti e gbe okada owo ke ma ni bai enu re wa ja alafia eh to e yen e se mu ti gbo wa bota o mo nle ona oja mpoko olu island olu epe no to ba pada ko le pe to wo si sagamu yo pada wa soja o pada ni o ma de ibe la fia abi ni be la fia ni o ma de la fia na pelu go olo yo da la fia sugbon na mo pe ina to n ba ri loju ona o lo kle soju yen la fi mo wo amuru irshad tesin ba wa to ba ni bayi ni ka se ti o ni ko ro ko lopo mo ijosin ehn a ko si wa lowo so e to da o na ni ka se to ro nba ti en ba eyan pe ko da bi en ba gbe moto to wa lo ona epe o nbo la la fe wa lo ona epe ti moto yen ba le soro ni yo mo se pe fun ni ya we raise your ni ka se pe yan ni lati be lo sala fi abe so amuru di shadi o ni yen na number 8 bro come on with them now okay now alhamdulillah oni jale jeun papo pelu yahudi nasara ben ko se doko ko se yesin la bi so fun wa pe nkan lo won ti won ba ta ba mo pe won o lo fe gbin ko se to ni ka ma lo inti an je onisin chale pe yewu ko wa ba wa jeun chale pe na sora ko wa ba wa jeun chale pe nti se kini ko wa ba wa jeun so ko sa buru nbe bi ninu esin a ri nkan ta so pe kini o ta ko lokun gba ti ko ba fi ni kini o ba ni bu aye ba islam islam yi an da wa ka fe kitabiyat ka fe on lo beri a jo je papo to ji asumo won asumo ya wo ta fe de kitabiya asumo so ko sabo ni biye sugbo to ba da si pe n ta won je lowo o je nkan egbin abi egbin la won fe fi fe jeun abi nkan to je nkan haram eyin ni o to fa muslimi anabi sallallahu alaihi wasallam ni man kana yu'minu billahi wal yawmil akhir fala yajlis ala ma'idatin yudaru alayha al kham eni ba gbo lonbo to gba na bi gbo ko gboro mo joko lori aga papo nibi ti o ti tin lo to tin bo okay ade restaurant a fe jeun share meta bi merin lo gbele bayi awa wa bere fun amala ati abula
ga ti bidu ati egufe ba de gbe wa de nje lo karamani kan wa de ona be fa mala sise na ni man aje fu mi stout o gbe o agbe ba ti je o dide so ti to ri pe o se to ti gbe kale yen ni islam ti se lewo fa wa muslimi a e jeun lori aga ti o ti tin lo o ti tin bo mo de bo na ra mala lo n bere fun nu won ta wa na bere fun ko so to pa le je pa ko lori table kan na ona lo fun wa lanfani ka do je papo ninu abo kan na ko si to se lewo fun wa sugbon to je pe n to fe je ba je nkan to lohun to se lewo awo dide ko lagu be now number 9 nam awon eran ti a gbodo je nu awon eran ton je eran halali hayyan e won halali ni won bi ade ti won so mole agbo ti won mi lara halali la won to o ti wa di oku haram ni pele n ti o so fun wa pa le je oni ka mo eni to pa a ni bukata bo na se pa ta lo pa so clear to ta ba ti le men to pa yo so gan di alali ta ba men to pa ko si ato la ni yin ati eran gba ta nlo alafia ta ri adie titi to ti ku ko si ato la ni so mi men to pa e ni yi to ba pe n ta le je eran to ba pa ni musulumi kitabi yahudi abi nasara nasrani la ra won ta le je e na ba pa ni yen ta ba ti mo pe kan na me ta yi ni jama a yi wadi a wa mo na me ti ta yi sa je aba ni je a ni je e na si mo asi pin le re na fi ni al aslu fil hayawanat al halal ipin le lori awon eran ti o ti ku malu agbo egunfe ewure rakunmi to si wa laye kini pinle re halal al aslu fil luhum egba mi al aslu fil luhum yani luhum al hayawanat ikmile lori eran to ti ku oni kini al hurma haram ni illa idha jaa ad dali tawa to ri to ni ka je so nisin awa lo awa ninu ilu to je ilu musulumi nkan ti ma n pa ẹran won a kan ri pe won ti pa ẹran tan awon to n tẹ ẹran laba nbẹ a bukata pa n beere pe ẹdakun ẹran tẹ n ta ẹdakun ta lo pa tori pe ilu ta ni ilu musulumi ni ta ba wa nilu alkitabi na abukata tori pe awon ti o pa ẹran yi na ni alkitabi na ni won sokile okay awa wa ni ilu to dasi pe ki se ilu musulumi ki se ilu ahlul kitab awa le eran le edakun ta lo pa ame to pa o ta lo pa abba e wa ko lomi ni awon ta he awon to pa ise musulumi won se won ja he o ti esi to awa lulu to lasi pe a o ti e le so pe a muslimi ni pe a lo kitabi ni kini daju eran ni so ko si yato la ni daju eleyi ati ita mu wa nigbeyin yi so kle habitu yi o ni bi ena idede anabi sallallahu alaihi wasallam o n ta ba ara aja wa ko lo pe eran wa ara aja wa ko lo pe patient bismillah wala akbar ba lo ma ba de be o ti pcc e e je ti da wa a gbe ran yen a lo se to yiye halal ni abi patient bismillah wala akbar mi ma ta de be
ẹran yẹn ti kú lóòótọ́ tó sì fi ṣe ẹ̀jẹ̀ dà lára ẹ̀ o ṣùgbọ́n àwọn ajá pọ̀ lórí ẹ̀ ẹ̀rákùn ajá wo ló pa ajá kan patience lana lọ wọ́n bàtà wa dáhùn adé patience àti orí àwọn ajá mi náà èwo ló pa chale sọ ó ti rújú tó bá rújú bá ní a lè jẹ kọ́ ìdá dọ́bí tuntun a fi gbé ọ̀rọ̀ ọ̀tọ̀ kí frozen food sí nìyẹn chocolate patience bisimilahi allah akbar gbàdá báyìí àárẹ̀ patience àárẹ̀ náà tó pa kò pẹ́ labárẹ̀ patience àbárẹ̀ ẹran kọ́ àárẹ̀ náà akàngbójú òkè mi àbárẹ̀ pé ẹran yẹn gan nìyí ó ti kó sínú omi títí ẹran yẹn ti kú sínú omi ẹran kùn ṣáàjì àbánijẹ gbélé torí àmọ̀ bóyá ajá ló pa ní àbómi lómi yó tó ṣe so ṣẹ́rí ìpìlẹ̀ níbi jíjẹ dọ́bítù tó de jíjẹ mímu ká jẹ ká mu ìpìlẹ̀ ní kíni àtàwárọ̀ ká ní wárọ̀ wárọ̀ ò ní ń pé ẹ̀rákùn ẹran tó rújú yìí tí mo rò bóyá halal ni àbí haram tó bá lọ jẹ́ halal èmi fẹ́ jẹ́ kíkọ́ mo rò pé ó mọ̀ lè jẹ́ halal mo fẹ́ jẹ́ àbí tí n bá jẹ́ mo padà wá rí pé ó jẹ́ halal ṣé ládàá kan bẹ lọ́dọ̀ náà dúró fún mi kò sí ìyẹn jẹun náà ni tọ́ tí n bá jẹ́ pé ó lè mọ̀ lè jẹ́ halal kó wá padà wá rí pé àti mo wá jẹ́ tó wá jẹ́ haram ẹ̀ṣẹ̀ ń bẹ láti máa apply àtàwárọ̀ wárọ̀ ni pé ká gbéjù sílẹ̀ níta ń páyà pé ó lè so wá mọ́lẹ̀ lálùkì yá mọ́ níta ń pè ní wárọ̀ ni ẹlòmíì ẹnu ẹ gbọ́n jùlọ ẹnu ẹ ó gbọ́n jùlọ mí lọ ẹwò ọ̀rọ̀ frozen yẹn kò tí ì yé mi o tọ́kì àmẹ́lẹ́yìn bá jẹ́ lẹ́yìn o ọ̀rọ̀ yẹn kò tí ì yé mi o sáwọn ṣàlàyé má délé tán ẹnu ẹgbẹ́ jùlọ tó fara clear sí pé haram ló jẹ́ ń sọ bá ń pè ní wárọ̀ ni wà á lo wárọ̀ ẹ̀nìyàn halala bayi wà á ẹ̀nìyàn harama bayi wà bẹ́ẹ̀ náà wọ́n mọ̀ mọ̀ ṣẹ̀bẹ̀ ara rẹ̀ lélẹ̀ tó bá ti rújú ó filẹ̀ torí pé ó lè padà di tí ó di ìbálẹ́jọ́ fún yàrá kìyàmù ok wọ́n padà wá jẹ́ nǹkan halal náà la wá jẹ́ náà ní ẹ̀dákùn ṣé ládàkan bẹ́ẹ̀ ni ṣàgbóyè lórí ẹ̀ ni tí ó lékún yín máa ń wá ní bó tó bá lọ jẹ́ nǹkan haram nǹkan bó láṣẹ bọ́m̀bẹ̀ káwọn ti sọ pé ọ̀rọ̀ nípa frozen food ọ̀rọ̀ tó kí nǹkan bá ní ọ̀rọ̀ tó clear ni tí wọ́n wá sìn sí ẹ̀ fún rẹ̀ tó ti yé wọ́n wá sìn sí ẹ̀ fún rẹ̀ ìlú mẹ́ta kan bẹ̀ ìlú yìí àwọn mùsùlùmí ń gbébẹ̀ tó bá ti débẹ̀ náà bá ti sáfù ẹ̀ ló ń jẹ mọ́ ọjọ́ ìṣù ìlú àwọn alùpùpù náà bá ti sáfù ẹ̀ ló ń jẹ mọ́ ọjọ́ ìṣù ìlú àwọn ẹlẹ́kẹta ìlú àwọn olóṣà náà bá ti sáfù ẹ̀ ló ń jẹ ní ẹran tó dúró láǹṣọ́ ò lè jẹ àbí bíi etifak ó wá kúrú ẹlẹ́kẹrin ìwé ẹlẹ́kẹrin yẹn nìyí àwọn mẹ́ẹ̀ta náà wà ń bẹ̀ àwọn mẹ́ẹ̀ta náà bẹ́ẹ̀ wọ́n wá sáfù ẹ̀ lóúnjẹ ẹ̀dàkùn ta ló pa wọ́n wá bẹ́ẹ̀ gbé mọ́ ṣùgbọ́n ẹ̀mí ọmọ ó súnmọ́ kó jẹ́ mùsùlùmí tó bá jẹ́ mùsùlùmí tó jẹ́ òṣèlú ọ̀hún ṣùgbọ́n tó bá jẹ́ náà mùlẹ̀ẹ́dọ́n àwọn karambani àwọn kẹfẹ́rí ló wá lọ jẹ́ tí ìṣúná àwọn tó lè jẹ́ kí ni wọ́n tó bá jẹ́ yóò dìbà lẹ́jọ́ fún kò rújú rárá bó ṣe wulẹ̀ kó mọ̀ ọlọ́wàlà president number now come on. Ẹni ni wasallallahu alayhi wa sallam.